owo yen o de npo sugba ni isin eni ma se story kan sin ko toju owo tori awon marketa ti ja theater gba igba yen fura wa la ma se film fura la ma sensor fura la ma wa marketa ti o ta so marketa da bi omo odo si wa ni isin marketa ti di ori bayi to wo gbogbo awon ja gba yen won ga pa le wa lori ni bo ni kini daniel e se yo iku o e se fi lagbeja sibe sawon na ba wa kotan to ba fi ti amiyu si di ere ani o nti o le je agba niyan mu fule ba fi sibe o na nlo lowo se bi o ba lo mu fu lowo ti amiyu na gbodo dide so awon to gunde ti so ko to ku niyan o ni ta ba mura o ni awon to lowo won ja ere igba mo wa lowo the capitalized people won de jagba won jagba ase kekere kan to wa loju ona ni se omo mi kan lo se a pe ni baba arugbo boyo ma jade titi ileya te ba ri ere ni koda awa n gba ladua pe tojo ba dale awon omo wa na ma la fawon ni theater kisho ni theater lo ma la fun awon omo wa awon omo mi because mo ti sise debe mo komo ni iwe won lo university won tun to tun sise mi tun se onise ijoba n sise ijoba onise owo n sise owo won de nbo mi be mi na ba tun ri nkan kan se be se wo mi abalisi ni mi o ise baba mi gangan oni mo n se nisi ise ti baba mi fi le ni emi si ni baba ajo ni ilu wa St Peter African Church ti e ba ye ti baba ajo o ye n si mo ki n si mo gbe guru sugbon mo ti fi ilana telegude mo de fi le oruko ti mo je eyan mo fa yo ninu family lati fi ko eyan logbon pe egun leti oto ni esin ibile oto ni esin toloyinbo esin oloyinbo ni gbogbo aye wa gba nsin won ti gbagbe fa won ti gbagbe sango won ti gbagbe ogun won ti gbagbe osun won ti gbagbe oba tala ko de ye ka gbagbe e ko ye awon gangan na tele iwa ti atedo ojo lo sinima yoruba nigeria yo da adua wa ni pe ko da tori pe won gbo kiki wa sugbon ebe labe awon omo wa ki won jo ki won gbagbe tembelekun